Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ rẹ, ìrẹ ló tọ́ mi sọ́nà ìgbàlà, káyé mi kó lè dára. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ rẹ, ìrẹ ló tọ́ wa sọ́nà ìgbàlà, káyé wa kó lè dára. Mo dúpẹ́ Jésù, mo dúpẹ́ o Bàbá o fún oore ọ̀fẹ́ rẹ. Àmín. Shalom, shalom. Shalom. I welcome you all into the month of Mo April. kí gbogbo wa káàbọ̀ sínú oṣù kẹrin. And the month of April Oṣù kẹrin yìí is our month of ó testimony. jẹ́ oṣù ẹ̀rí fún wa. And our psalm for the month of April Orin wa fún oṣù kẹrin yìí is Psalm 19. òun ni orin Dávidi orí kọkàndínlógún. But we are going to concentrate on verse 7 Ṣùgbọ́n a máa gbé ìfojú wa sí ẹsẹ̀ keje of Psalm 19. nínú ìwé orin yìí. You can read, sir. The law of the Lord is perfect, converting the soul. The testimony of the Lord is sure, making wise the simple. Òfin Olúwa pé ó ń yí ọkàn padà. Bẹ́ẹ̀ni. Ẹ̀rí Olúwa dáni Olúwa lójú. dáni lójú, Ó sọ tó òkú di ọlọ́gbọ́n. di ọlọ́gbọ́n. Psalm 19 is a psalm of David. Ìwé orin Dáfídì yìí orí kọkàndínlógún yìí Dáfídì ló kọ. And this particular psalm is fondly read Orin yìí a dẹ̀ máa ń sábà kà á when worshippers assemble together in the sanctuary. nígbà àwọn tí ó fẹ́ lọ jọ́sìn tí wọ́n parapọ̀ nílé Olúwa. And this particular psalm Orin yìí ní pàtó is a psalm that shows the devotion of David ó fi ìjọ́sìn Dáfídì hàn to nature sí agbègbè ohun tó yí ká and the scriptures. àti sí ìwé mímọ́. Psalm 19 established the devotion of David Orin Dáfídì ó fi ìfarajìn Dáfídì to hàn God's creation sí ohun tí Ọlọ́run dá and to the scriptural àti records. sí àkọsílẹ̀ And ìwé when we mímọ́. look at the general overview of Psalm 19, Tá bá dẹ̀ wo gbogbo nǹkan tí orin yìí dá mọ́ it is divided into three. a lè pín sí ìpele mẹ́ta. Number one, Àkọ́kọ́, David established to us that Dáfídì fìdí ẹ̀ múlẹ̀ fún the wa creator shows God's work. pé àwọn ọ̀run fi iṣẹ́ Ọlọ́run That hàn. was why in verse 1 of Psalm 19, Tó ṣe fà ní ẹsẹ̀ àkọ́kọ́ ní he orin said yìí. the heavens declares the glory of Ó ní God. pé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo So it Ọlọ́run. established to us that Ó fìdí ẹ̀ múlẹ̀ when you fún wa see pé creation, tó bá rí ohun tí a when dá, you see what God has tó bá rí ohun tí created, Ọlọ́run ti they dá, are showing the handwork of wọ́n ń God. fi iṣẹ́ Ọlọ́run hàn. I authorize Mo today pàṣẹ in lónìí your life and nínú ayé family, àti ìdílé the rẹ, handwork of God will show. iṣẹ́ Ọlọ́run yóò The farahàn. Lord will remove every interruption of men. Olúwa yóò mú gbogbo ìdásí ènìyàn kúrò. God bless you. Amen. Interruption of men. Gbogbo ìdásí àwọn The Lord ènìyàn. will remove in your life. Olúwa yóò mú wọn kúrò In nínú ayé the rẹ mighty name of ní orúkọ Jesus. Jésù. And the second part of Psalm 19 Ìpele kejì ní orin is Dáfídì a yìí psalm that shows us ó fi hàn wá the power of the word of the Lord. agbára tí ọ̀rọ̀ Ọlọ́run ní. The power of the word of the Lord. Agbára ọ̀rọ̀ That the Ọlọ́run. word of God showeth grace. Pé ọ̀rọ̀ Ọlọ́run máa ń fi oore ọ̀fẹ́ hàn. God bless you. The Amen. word of the Lord Pé ọ̀rọ̀ Olúwa showeth grace. ó máa ń fi oore ọ̀fẹ́ And the hàn. third part of Psalm 19 Ìpele kẹta ní orin shows a yìí powerful representation ó fi ó ṣaṣojú fún of prayer and praise. àdúrà àti orin. That was why David said in conclusion, Ní Dáfídì fi sọ pé lákòótán let the meditation of my heart jẹ́ kí èrò ọkàn mi and the words of my mouth àti ọ̀rọ̀ ẹnu be mi acceptable in your sight. kó jẹ́ ìtẹ́wọ́gbà ní Oh ojú rẹ. Lord God, my Redeemer. Olúwa, So that olùdáǹdè mi. shows how powerful prayer can Èyí be fi bí àdúrà ṣe lágbára and tó hàn how powerful praise can àti be bí ìyìn ṣe lè by lágbára the tó authority of Jesus. nípa àṣẹ Jésù. In this month of April, Ní oṣù kẹrin yìí, your testimony will be a testimony of praise. ẹ̀rí rẹ yóò jẹ́ ẹ̀rí ìyìn. In the mighty name of Ní Jesus. orúkọ Jésù Whenever we are talking about testimony, Nígbàkúgbà tá a bá ń sọ nípa ẹ̀rí, testimony is an household word ẹ̀rí jẹ́ ọ̀rọ̀ gbogbogbò in every mouth of every believer. ní ẹnu gbogbo When onígbàgbọ́. you hear the word Tó bá testimony, gbọ́ ọ̀rọ̀ tá a pè ní you know ẹ̀rí that yìí, believers are talking. wàá mọ̀ pé àwọn onígbàgbọ́ ló ń And sọ̀rọ̀. also, Àti pẹ̀lú, another thing you
need to know about testimony. ohun mìíràn tó ní láti mọ̀ nípa Testimony ẹ̀rí. refers to our encounter. ẹ̀rí máa ń tọ́ka sí God bless you. Our ìbápàdé encounter we wa had with God. tá a bá Ọlọ́run ní Or the result of what God has done in our lives. tàbí èsì ohun tí Ọlọ́run ti ṣe nínú ayé Also, wa. we a understand tún ní òye pé that testimony ẹ̀rí to be the outcome of our prayers. ó jẹ́ èsì tàbí àbájáde àdúrà wa. Listen to this. ẹ gbọ́ eléyìí. Testimony is an household word ẹ̀rí ó jẹ́ ọ̀rọ̀ tí ó máa ń sábà wà in the mouth of every lẹ́nu gbogbo believer. onígbàgbọ́. The word testimony is popular ọ̀rọ̀ tá a pè ní ẹ̀rí ó because gbajúgbajà. anywhere you see tóbi believers, tó bá rí àwọn you will onígbàgbọ́ hear one testimony or the wàá other. gbọ́ ẹ̀rí kan tàbí So èkejì. what can we call kí testimony? ni a lè pè ní ẹ̀rí? Testimony can be defined as a lè ṣàkàwé ẹ̀rí pé an encounter we had with God, ìbápàdé ta ní pẹ̀lú or the Ọlọ́run result of what God has done in our lives, tàbí èsì ohun tí Ọlọ́run ti ṣe nínú or ayé the wa outcome of our prayer and request. tàbí àbájáde àdúrà àti ẹ̀bẹ̀ wa. All these are not wrong to define testimony. gbogbo eléyìí ò kùnà tá a bá fi ṣàpèjúwe But ẹ̀rí. what is the scripture saying? ṣùgbọ́n kí ni ìwé mímọ́ ń sọ? What is the scripture kí ni saying ìwé mímọ́ ń sọ? about testimony? nípa ẹ̀rí. In Psalm 19 verse 7, ní orin Dáfídì orí which kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ testimony keje David is referring ẹ̀rí to? wo ni Dáfídì ń sọ? In verse 7, ní ẹsẹ̀ David keje said the law of the Lord is ó ní perfect, pé òfin Olúwa pé converting the soul. pé ó yí ọkàn The padà testimony of the Lord is sure, pé ẹ̀rí Olúwa dájú making wise the ó simple. ń sọ òpè The di Hebrew ọlọ́gbọ́n. word used here ọ̀rọ̀ ebéèrú ta lò is níbí aidot, òun ni àyídọ́tì and it means to ó dẹ̀ witness, túmọ̀ sí pé láti ṣàṣojú to witness, tàbí láti rí to witness. láti jẹ́rìí witness. sí tàbí láti ṣàṣojú. God bless you. Láti Amen. jẹ́rìí sí. It means to testify to an event ó túmọ̀ sí pé láti jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ that kan actually something happened. pé ní tòótọ́ nǹkan kan So when ṣẹlẹ̀ you are testifying, nígbà tó bá ń jẹ́rìí you are witnessing ó ń jẹ́rìí sí to an event sí that ìṣẹ̀lẹ̀ an event has pé ìṣẹ̀lẹ̀ kan happened. ti ṣẹlẹ̀. Another one, ọ̀rọ̀ when ìmíràn you are testifying, tó bá ń jẹ́rìí, it means you have a personal knowledge. ó túmọ̀ sí pé o ní ìmọ̀ tìkára rẹ You have a personal knowledge o ní ìmọ̀ tìkára rẹ of something. nípa nǹkan kan. When you have a personal knowledge of tó bá something, ní ìmọ̀ ní tìkára rẹ when you nípa are nǹkan kan talking about it, nígbà tó bá ń sọ̀rọ̀ you nípa are rẹ̀ witnessing. ò ń jẹ́rìí sí You are sharing testimonies. Òun pín- You òun are sọ telling ẹ̀rí. people what Òun you know. sọ nípa ohun tó Not mọ̀. just what you kì í have. ṣe ohun tó kàn gbọ́ What you have knowledge of. ohun tí o ní So ìmọ̀ nípa Psalm rẹ̀ 19 is telling us here ìròyìn that Dáfídì orí kọkàndínlógún we are sọ witnessing fún to wa it pé à ń jẹ́rìí sí that the law of the Lord is pé perfect. òfin Olúwa pé That the law of the Lord pé can òfin convert. Olúwa ó lè yí padà And God bless you. And Amen. also we are testifying a tún jẹ́rìí because we have the knowledge torí pé a ní ìmọ̀ that yìí testimony of the Lord is sure. pé ẹ̀rí Olúwa By the dájú authority of nípa àṣẹ Jesus. Jésù I pray from this mo mountain. gbàdúrà látòrí òkè yìí From this mountain, Látorí òkè yìí, I pray mo in gbàdúrà the name of the ní orúkọ Lord, you will Jésù. testify Wàá jẹ́rìí before the end of this week, kí ọ̀sẹ̀ yìí tó parí before the end of this day, kí òní tó parí and before the end of this month. àti kí oṣù tó parí In the name of Jesus. Àmín. Listen Amen. to this. Ẹ gbọ́ eléyìí. In the Old Testament, Nínú májẹ̀mú láíláí. what do they call kí ni testimony? wọ́n ń pè ní ẹ̀rí Or what do they testify to? tàbí kí ni wọ́n ń jẹ́rìí sí What knowledge do they have? irú ìmọ̀ wo ni wọ́n ní In the Old Testament, Nínú májẹ̀mú when láíláí. an Old Testament believer, nígbà tí onígbàgbọ́ nínú májẹ̀mú when láíláí an Old Testament worshiper nígbà tí ẹni tó ń jọ́sìn ní is májẹ̀mú láíláí talking about tó máa testimony, ń sọ nípa they ẹ̀rí testify to only two things. wọ́n máa ń jẹ́rìí sí ohun méjì Number one, Àkọ́kọ́. they testify to God's glory. wọ́n ń jẹ́rìí sí ògo Ọlọ́run God bless you. Amen. Whenever you see an Old Testament believer testifying, nígbà tó bá rí onígbàgbọ́ nínú májẹ̀mú they láíláí tó are ń jẹ́rìí testifying to God's glory. ó ń jẹ́rìí sí ògo And Ọlọ́run from Genesis to Revelation, láti ìwé Genesis from sínú ìwé Genesis to ìfihàn Malachi, láti Genesis sí ìwé God Málákì has done so many things to defend His glory. Ọlọ́run ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan láti lè dáàbò bo ògo rẹ̀ There was a particular time ó ní ìgbà that kan the Lord says, tí Olúwa wí pé ẹ̀yin ènìyàn, you people ẹ ó ti sọ ògo mi di tìjú pẹ́ tó. that how come you have turned my glory to shame There was a time in Israel ó ní ìgbà kan nílẹ̀ that the Ísírẹ́lì glory departed. tí ògo yìí tó fi wọ́n sílẹ̀ Anytime the children of God tabernacle nígbà tí àwọn ọmọ Ọlọ́run bá pàgọ́ in the Old nínú Testament, májẹ̀mú láíláí, what you see ohun tó máa is rí the glory ní ògo of God. Ògo So they Ọlọ́run. testify to Wọ́n this. jẹ́rìí sí. And the second major things ohun kejì that they testify to tí wọ́n jẹ́rìí in sí the Old nínú Testament májẹ̀mú láíláí is the law. òun ní òfin They can kill anybody wọ́n lè pa ẹnikẹ́ni because of the law. nítorí òfin. These two things, ohun méjì yìí these two things ohun méjì yìí carry a major part in the heart of every Jewish believer. ó jẹ́ ohun gbòógì ní gbogbo ọkàn gbogbo àwọn ọmọ Júù They so much believe in the law, wọ́n gbàgbọ́ tó bẹ̀ nínú òfin and also they believe in the glory, wọ́n gbàgbọ́ nínú and ògo they lived all their life for it. wọ́n dẹ̀ gbé gbogbo ayé wọn fún èyí Anybody who violated the law ẹnikẹ́ni tí kò bá tó bá tàpá sófin or yìí profess God's glory, tàbí tí ó sògo Ọlọ́run di that àmọ́ person will be punishable by death. irú ẹni bẹ́ẹ̀ ikú ni wọ́n máa fi Capital punishment Wọ́n máa pa wọ́n ẹni when bẹ́ẹ̀. you go against the nígbà Torah. tó bá ṣe lòdì sí In the Jewish òfin setting. ní But àpéjọpọ̀ àwọn ará listen to Júù this, ṣùgbọ́n ẹgbẹ́ when eléyìí you get
to the New nígbà Testament, tó bá dé májẹ̀mú tuntun when you get to the New nígbà Testament, tó bá dé májẹ̀mú you tuntun discover that wàá ṣàwárí pé according to Hebrews chapter 10 verse 1, gẹ́gẹ́ bí ìwé Hébérù orí kẹwàá the ẹsẹ̀ Bible kejì told sọ us that Bíbélì sọ fún wa pé everything they believe in the Old ohun Testament gbogbo tí wọ́n gbàgbọ́ nínú májẹ̀mú is just a shadow. pé ó jẹ́ òjìji What they can kill for, ohun tí wọ́n lè pani lé lórí what they can kill for, ohun tí wọ́n lè pani lé what lórí they can destroy a nation for, ohun tí wọ́n lè parí di ìlú kan ré is lórí just a shadow. ó kò jẹ́ The Bible òjìji told us that Bíbélì sọ fún wa the pé God's glory they saw ògo Ọlọ́run tí wọ́n in rí the Old Testament nínú májẹ̀mú was a láíláí shadow. ó jẹ́ òjìji Even the law àti òfin is a shadow ó jẹ́ of the things òjìji to come. ohun tó máa So if ṣẹlẹ̀ people rú so believe in the shadow, àwọn èèyàn tó bẹ̀ gbàgbọ́ they nínú so much òjìji believe in the tí shadow, wọ́n gbàgbọ́ nínú even when òjìji the reality came, nígbà tí òkodoro they dé could not accept it. wọn ò lè rí gbà Mo pàṣẹ lórúkọ I Jésù. authorize in the name Gbogbo of Jesus ìbòjú, every veil gbogbo ìbòjú every veil tó ń bẹ lójú rẹ, that is placed upon your tá a ti face fi bò ọ́ nínú ayé, that you have been covered with tó in o this fi life dá ògo Ọlọ́run mọ̀, that you are not able to tó jẹ́ recognize pé God's ohun glory àtijọ́ ló gbámú, and you are still holding up ẹ̀rí your old things àtijọ́ ló ń bẹ lẹ́nu you still rẹ, have old testimonies ìwà àtijọ́ ló ń bẹ You still have lọ́wọ́ the rẹ, old character. ọ̀rọ̀ àtijọ́ ló ń bẹ You lẹ́nu still have rẹ. the old words. Mo pàṣẹ lórúkọ I Jésù. authorize Bóyá the name of Jesus. ìbòjú náà ká báyìí. that veil is taken away Ìbòjú náà ká báyìí. That veil is taken away. Bíbélì wípé The Bible ní says- gbogbo ìgbà tí wọ́n bá ń ka Mósè, whenever they were reading Moses tó bá ti ń ka Mósè, When they were reading Moses, ìbòjú yẹn máa ń wà lójú the wọn. veil is always in Mo their face. pàṣẹ lórúkọ I authorize Jésù the name of ní Jesus, orúkọ ti Bàbá, in the name of the ní Father, orúkọ ti in Ọmọ the name of the àti Son, ti Ẹ̀mí and of the Mímọ́. Holy Spirit. Pàápàá jùlọ nínú irú ọ̀sẹ̀ tá a wà yìí. especially in time like Mo this pàṣẹ lórúkọ authorize Jésù the pé name of Jesus ìbòjú náà Christ. kúrò lójú rẹ. That veil is taken away Hebrew from you. 10:1 kí ló sọ fún wa? Hébérù orí Nítorí kẹwàá òfin. ẹsẹ̀ kìíní. Nítorí òfin, bí ó ti ní òjìjí bó ti ní òjìjí nínú àwọn ohun rere nínú àwọn ohun rere tí ń bọ̀ tí ń bọ̀ láì jẹ́ àwòrán pàápàá láì jẹ́ àwòrán pa. Listen to this. ẹ gbọ́ The eléyìí Bible tells us that the law is a shadow Bíbélì sọ pé òfin ó jẹ́ of òjìji the things to come. nípa ohun tó máa The ṣẹlẹ̀ rú shadow is not the real image. òfin òjìji kọ́ ni òkodoro One tàbí thing I so much love about this Old Testament believer is this. ohun kan tí mo fẹ́ràn nípa àwọn onígbàgbọ́ nínú májẹ̀mú They láíláí rí believe the shadow too much. wọ́n gbàgbọ́ jùlọ nínú àwọn That was òjìji what was exposed to them. ohun tí a fi hàn But wọ́n when Christ now came, nígbà tí Jésù wá dé instead of them to drop the shadow tó yẹ kó fi òjìji for yìí the lẹ̀ image, kí wọ́n lè rí they still àwòrán held on to the shadow. wọ́n sì di òjìji By the authority of nípa Jesus, àṣẹ Jésù. I am talking to every believer mo ń bá here. gbogbo onígbàgbọ́ sọ̀rọ̀ I am lẹ́bí talking to every household mo here. ń bá gbogbo ìdílé By sọ̀rọ̀ the authority of Jesus, Nípa àṣẹ Jésù. the light of the gospel will shine ìmọ́lẹ̀ ìrere yóò in tàn your house, nínú ilé rẹ in your heart. Nínú ọkàn You rẹ. will drop the shadow wàá fi òjìji for the sílẹ̀ reality. fún òkodoro. Ẹmúrakẹ́ Ṣàmì, Ready to say me. Jésù yóò fi ara rẹ̀ hàn Jesus will appear to gẹ́gẹ́ you bó ti rí gangan. as he is In the name of Ní Jesus. orúkọ Jésù. Listen to this. Ẹ gbọ́ eléyìí. When Jesus was talking to them nígbà tí Jésù ń bá in the wọn book sọ̀rọ̀ of John, nínú ìwé Jòhánù chapter 8, orí kẹjọ verse 56, Ẹsẹ̀ Jesus was telling them kẹrin. that anytime I am talking to you, ní gbogbo àti máa ń bá yín sọ̀rọ̀ You Jésù go ń to fún the wọn scriptures. pé ẹ máa lọ sínú ìwé mímọ́ anytime I'm talking to you, Tí bá máa ń the sọ̀rọ̀, first thing that comes to your ohun mind tó máa kọ́kọ́ wá sí yín is to lọ́kàn go to the láti scriptures. lọ sí ìwé mímọ́ The scriptures that Jesus was referring to here ìwé mímọ́ tí Bíbélì ń sọ ni Jésù is sọ the pé Old òun ni Testament. májẹ̀mú So when láíláí Jesus is talking to them, nígbà tí Jésù ń bá the wọn first sọ̀rọ̀ thing ohun that comes àkọ́kọ́ to their mind tó wá sí is ọkàn what was Moses saying about pé this. kí ni Mósè sọ nípa eléyìí What did Abraham said about Kí ni Abraham this? sọ nípa And rẹ̀? Jesus said to them, Jésù sọ fún wọn pé- you are searching the pé scriptures. ẹ̀yin wá ìwé mímọ́ You were thinking that you will find life in pé ẹ them. rò pé ẹ máa rí ìyè And nínú he wọn said to them, ó dẹ̀ sọ fún wọn those pé things we are testifying of me. àwọn nǹkan tí a kọ yìí wọ́n ń sọ nípa They are ẹ̀mí testifying of me, Wọ́n sọ nípa but mi. you cannot see. Ṣùgbọ́n ẹ̀yin ò You lè rí. cannot know Ẹ̀yin ò lè because mọ̀. you reject me. Torí pé ẹ kọ̀ Mo mí. pàṣẹ lórúkọ I Jésù. authorize in the name of Àánú Jesus. máa tọ́ka rẹ mercy will point to sí you òtítọ́. to the truth Àánú máa tọ́ka Mercy rẹ will point sí you àjíǹde. to resurrection. Àánú máa tọ́ka Mercy rẹ will point sí you ìgbàsókè. to Rapture. to rapture. Àánú máa tọ́ka rẹ Mercy will point sí you ìgbàsókè. to rapture. Àánú máa tọ́ka Mercy rẹ will point sí you ìgbàsókè. to rapture. Àánú máa tọ́ka Mercy rẹ will point sí you ìràpadà. to redemption. Àánú máa tọ́ka rẹ Mercy will sí point you ìsọdọmọ. to adoption. Àánú máa tọ́ka Mercy rẹ will point sí you ìsọdọmọ. to Mo adoption. tún sọ ní ìgbà I say it mìíràn. another Àánú time. máa tọ́ka Mercy will rẹ point sí you ìsọdọmọ to adoption. in the name of Ní orúkọ Jesus. Jésù. So the testimony in the New Testament, ẹ̀rí nínú májẹ̀mú tuntun listen to this, Ẹ gbọ́ John eléyìí. 5:39. ìwé Jòhánù orí For in them karùn-ún. You study the scriptures you study the scriptures diligently diligently because you think because you think that in them in them you have eternal life. you have eternal life. These are the very scriptures These are the very scriptures testify about that me. testify about About me. me. So little do they know díẹ̀ ni wọ́n mọ̀ that everything from Genesis to pé Malachi ohun gbogbo láti inú ìwé Genesis sí ìwé Málákì was pointing to pé Jesus. ó ń tọ́ka sí Jésù. Ẹni tó bá ń wẹ̀yìn jù kò ní lè lọ wájú. The one that looks backward all the time cannot move forward. Mo pàṣẹ lórúkọ Authorize in the name Jésù. of There Jesus. shall be a disconnectivity pé
ṣàkúrò máa wà between your past and now, láàrin àná rẹ àti òní, between your past life, láàrin ìgbé ayé rẹ your léṣi past error. àti àṣẹrẹ àná. In the name of Ní Jesus, orúkọ Jésù. there shall be a Kò disconnectivity. ní sí ìtẹ̀síwájú. God bless you. Amen. There shall be a Kò ní sí disconnectivity ìtẹ̀síwájú between your past ní àná rẹ and your now. àti òní. My God will give you a new Ọlọ́run life. yóò fún ọ ní A ayé new tuntun. chapter shall be Yóò fún ọ ní agbára opened tuntun táwọn in the sì name fún of ọ Jesus. ní orúkọ Jésù. Don't forget I said Má gbàgbé mo sọ pé in the Old Testament, nínú májẹ̀mú what láíláí, are they testifying kí ni to? wọ́n ń jẹ́rìí sí? They are testifying Wọ́n ń jẹ́rìí to God's glory sí ògo Ọlọ́run and to the law. àti sí òfin. But when we come to the New Ṣùgbọ́n Testament, táwọn sínú májẹ̀mú we were tuntun, made to know a jẹ́ kí a in mọ̀ Hebrew 10:1 nínú Hébérù orí kẹwàá that ẹsẹ̀ those kìíní things bí àwọn kan that they wọ̀nyí testify tí to wọ́n jẹ́rìí sí in the Old nínú Testament, májẹ̀mú láíláí, they were shadow. pé wọ́n jẹ́ òjìji. Talent tó ń ṣàmì, Who says amen? ó yá kúrò nínú òjìji, Move away from the kó shadow bọ́ sínú ìmọ́lẹ̀ and kedere. move into light. In the name of Ní Jesus orúkọ Christ. Jésù Listen to this. Ẹgbọ́n eléyìí, The testimony ẹ̀rí of Jesus Jésù concerning Abraham. nípa Ábúráhámù. He was telling them Ó sọ fún that wọn even Abraham, your father, pé Ábúráhámù bàbá yín saw one of my pé days ó rí ọ̀kan lára àwọn ọjọ́ and he mi. rejoiced. Ó dẹ̀ yọ ayọ̀. Abraham, your father, Ábúráhámù bàbá yín out of all the prophets and the ministers of God in the New Testament, láàrin gbogbo àwọn wòlíì àti àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú májẹ̀mú tuntun yìí. Jesus singled out Nínú Abraham májẹ̀mú lálẹ́ Jésù ń pe and he Ábúráhámù said, pàtó. even in the old, Ó rí i pé nínú májẹ̀mú pẹ̀lú, God bless, even in the old, nínú májẹ̀mú in the láíláí, old, nínú májẹ̀mú even láíláí, in the Old nínú Testament, májẹ̀mú he saw my láíláí, days. ó rí ọjọ́ mi. Talent to Shami, Who says amen? you will see many more Wà á rí ọ̀pọ̀lọpọ̀ of those days. àwọn ọjọ́ There yìí. shall be a divine manifestation Pé ìfarahàn látòkè wá yóò wà of divinity counsel nípa ìfarahàn ogun ọ̀run in your life nínú ayé rẹ and family àti ìdílé rẹ. in the name of Jesus. Ní orúkọ In the Jésù. book of John chapter 4 verse 25. Nínú ìwé Jòhánù orí kẹrin ẹsẹ̀ 25. kẹẹ̀dọ́gbọ̀n, There was an encounter. ó ní ìbápàdé tó wà. I want to be sharing with you the beginning of your testimony as a believer. Mo fẹ́ máa bá ọ sọ̀rọ̀ nípa ìbẹ̀rẹ̀ ẹ̀rí rẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Yes. The woman said unto him, The woman said unto him, I know that Messiah cometh. hold on a little bit, sir. This conversation happened beside Jacob's well. Ìjíròrò yìí ó ṣẹlẹ̀ ní ẹ̀gbẹ́ kànga Jákọ́bù. That well has been 7 generations. Kànga yìí ọ̀pọ̀lọpọ̀ ìran ló ti ń mu nínú ẹ̀. This well was dug in the Old Testament. A ṣe kànga yìí nínú májẹ̀mú For the láíláí. perfect fulfillment of the usage of that well Ṣùgbọ́n ìmúṣẹ tó pé nípa lílo kànga yìí happened when Jesus got there. ó ṣẹlẹ̀ nígbà tí Jésù A débẹ̀. lot, thousands and millions of people must have benefited from that well. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló máa ti jàǹfààní láti ọ̀dọ̀ kànga But yìí. when Jesus got there, Ṣùgbọ́n nígbà tí Jésù débẹ̀, Jesus used that venue Jésù ń lo gbọ̀ngàn for a yìí powerful work fún iṣẹ́ ńlá of kan, encounter, fún a ìbápàdé, powerful revelation. fún ìfihàn ńlá. I am using your house Mò ń lo ilé rẹ as that Jacob's well. gẹ́gẹ́ bí kànga Jákọ́bù yìí. I'm using your business Mò ń lo iṣẹ́ rẹ as this Jacob's well. gẹ́gẹ́ bí kànga Jákọ́bù I yìí. am using this platform Mò ń lo àtẹ̀gùn yìí as Jacob's well. bí kànga By the Jákọ́bù. authority of Nípa Jesus. àṣẹ Jésù. By the authority of Jesus. Nípa àṣẹ Jésù. Deliverance will begin to take place in your house. Ìtúsílẹ̀ yóò bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ nínú ilé rẹ. Restoration will begin to take place in your house. Ìmúpadàbọ̀sípò yóò bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ nínú ilé rẹ. Salvation will begin to take place in your Ìgbàlà house. yóò bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ nínú ilé Sinners rẹ. will become saints Àwọn ẹlẹ́ṣẹ̀ yóò in your di household. nínú In the ilé name rẹ of lórúkọ Jesus Jésù. Christ. You are reading for me, sir. The woman said unto him, The woman said unto him, I know that Messiah cometh, I know that the Messiah cometh, which is called Christ. which is called the Christ. When he's come, When he's come, he will tell us he all will things. tell us all things. Go to verse 26. Jesus said unto her, Jésù ń wí fún pé I that I speak unto pé thee, èmi tí mò ń bá I sọ̀rọ̀ am yìí, the pé Messiah. èmi ni Mèsáyà náà. That was a powerful revelation. Èyí jẹ́ ìfihàn ńlá. That woman was not expecting that. Arábìnrin kò ṣèrètí eléyìí. She was expecting to fetch water and go back home. Ó ń retí kóun pọnmi kó dẹ̀ padà Not knowing sílé. that Messiah has been waiting. Láì mọ̀ pé Mèsáyà By ti the authority dúró. of Jesus, Nípa àṣẹ Jésù yìí. Messiah will intercept your next move. Mèsáyà yìí yóò dá sí ìgbésẹ̀ rẹ tó kàn. Say it again. Mèsáyà yìí yóò dá sí ìgbésẹ̀ rẹ tó Say kàn. it again. Mèsáyà yìí yóò dá sí ìgbésẹ̀ Can rẹ I tó get kàn an yìí. amen? Ṣé mo lè rí àmì? Say it again. Mèsáyà yìí yóò dá sí By ìgbésẹ̀ the tó kàn authority ayé of rẹ. Jesus and by the Nípa àṣẹ mandate of Jésù heaven, àti nípa àṣẹ Ọlọ́run. Messiah will intercept Mèsáyà yìí yóò your dá next sí movement. ìgbésẹ̀ rẹ tó This kàn woman yìí. left the house, Arábìnrin kúrò nílé going to the well láti lọ síbi to fetch kànga water, láti pọn omi. not knowing Láì that mọ̀ she pé was going there òun lọ síbẹ̀ to have an encounter. láti lọ ní Mo ìbápàdé. pàṣẹ lórúkọ I Jésù. authorize in the name of Ìbápàdé Jesus. tiẹ̀ náà Your own encounter àti ti too. ìdílé rẹ. And also for Ó your yá kó bẹ̀rẹ̀ household lọ́sẹ̀ will yìí. begin this Jésù week. yóò rìnà pàdé rẹ. Jesus will move Wàá on. rìnà pàdé Jésù. You will encounter Jesus. In the name of Ní Jesus. orúkọ Jésù. Jesus announced to that woman Jésù ń kéde fún obìnrin and yìí. said, Ó dẹ̀ wí fún pé I am he èmi ni ẹni náà that speaketh tó ń bá ọ sọ̀rọ̀ with you.
pẹ̀lú rẹ. So the real testimony ẹ̀rí gangan begins with an ó encounter bẹ̀rẹ̀ pẹ̀lú ìbápàdé with Jesus. pẹ̀lú Jésù. That is the New Testament èyí testimony. jẹ́ ẹ̀rí májẹ̀mú tuntun. Yes, unbelievers share testimonies. nítòótọ́ àwọn aláìgbàgbọ́ náà máa ń jẹ́rìí. Unbelievers, àwọn aláìgbàgbọ́ atheists share testimonies. àwọn tí ò ní ọlọ́run tí ò gbọ́ ọlọ́run wà gan But jẹ́rìí. every testimony must be validated on the background of Jesus. ṣùgbọ́n gbogbo ẹ̀rí la gbọ́dọ̀ gbé lórí gègé So ìsítòsímílẹ̀ the Jésù. beginning of the true testimony ìbẹ̀rẹ̀ ẹ̀rí òtítọ́ is with an encounter ẹ̀rí tó tó bẹ̀rẹ̀ with pẹ̀lú ìbápàdé pẹ̀lú Jesus, which Jésù is the new birth. tó jẹ́ ìbí The new tó birth jẹ́ àtúnbí that came through the preaching of the èyí gospel. tó wá nípasẹ̀ wíwàásù Listen ìrere to this. ẹgbọ́n eléyìí. When that woman got back to the city, nígbà tí arábìnrin padà lọ sí ìlú she began to tell people, ó bẹ̀rẹ̀ sí í sọ fún I àwọn have èèyàn met a man pé mo ti bá ọkùnrin kan that pàdé told me everything tó sọ ohun gbogbo fún that mi I have ever done. tí mo ti ṣe tẹ́lẹ̀ rí Today, lónìí with your loudest amen, pẹ̀lú àmì rẹ̀ tó lọ sókè something is changing in your life. nǹkan kan yí padà nínú What ayé is rẹ̀. John? 1 John chapter 1 verse 1 to 3 telling us kí ni Jòhánù kínní orí kínní that what? That which was from the beginning. láti ẹsẹ̀ kínní kí ló ń sọ fún wa That which was from the pé beginning, èyí tó ti wà láti ìbẹ̀rẹ̀ which pẹ̀pẹ̀ we yìí have had, èyí tí àwa ti gbọ́ we have seen with our eyes, tí a ti fi ojú wa rí we have looked upon, tí àwa ti wò our hands have handled tí ọwọ́ wa ti rí of gbámú the word of life. nípa ọ̀rọ̀ ìyè. John said, and the word became flesh Jòhánù wípé ọ̀rọ̀ yìí di ara and liveth among ó us, sì ń bá wọn gbé and we beheld his glory, àwa sì rí ògo rẹ̀ like the glory of the only begotten bí Son. ògo ọmọ bíbí So Ọlọ́run nìkan this ṣoṣo. John is telling us now Jòhánù yìí wá ń sọ fún wa that pé this is not hearsay. pé kò ń ṣe ọ̀rọ̀ àhesọ I have seen him. pé mo ti rí I have touched pé him. mo ti dì í, I have handled him. pé mo ti gbámú. That is my testimony. Èyí jẹ́ ẹ̀rí By mi. the authority of Nípa àṣẹ Jesus, Jésù. your testimony is beginning from today. ẹ̀rí rẹ̀ ń bẹ̀rẹ̀ látòní In the name of Jesus. ní orúkọ Jésù. And in verse 4, Ní ẹsẹ̀ he now kẹrin. says, and we write these things unto you, pé a dẹ̀ ń kọ àwọn nǹkan yìí fún that yín your joy kí ayọ̀ yín might be kó full. lè kún With your 7 loudest pẹ̀lú àmì amen, rẹ̀ méjì tó lọ sókè yìí your joy, ayọ̀ your rẹ̀ joy, ayọ̀ rẹ̀ your joy ayọ̀ rẹ̀ shall full, yóò di kíkún and it shall overflow yóò sì pọ̀ sí So this is yóò the kún àwọn sílẹ̀. foundation èyí jẹ́ ìbẹ̀rẹ̀ of pẹ̀pẹ̀ every other testimony. sí gbogbo ẹ̀rí mìíràn sí mi Foundation èyí jẹ́ ìpìlẹ̀ of every other gbogbo testimony. ẹ̀rí mìíràn tó kù That is the testimony èyí jẹ́ ẹ̀rí of the new birth. dídi àtúnbí. I want to tell you another thing mo here. fẹ́ sọ nǹkan mìíràn fún ọ níbi Revelation 19:10 told us, ìwé ìfihàn orí kọkàndínlógún ẹsẹ̀ kẹwàá wí fún wa pé and I fell at his feet pé mo sì kúnlẹ̀ ní ẹ̀bá ẹsẹ̀ rẹ̀ to worship him. láti júbà rẹ̀ And he said unto me, ó sì wí fún mi pé see thou not, I am thy fellow servant, pé má ṣe bẹ́ẹ̀ pé mo jẹ́ ìránṣẹ́ bí rẹ and also of thy brethren, àti pé bí àwọn arákùnrin rẹ that have the testimony of Jesus. tó ní ẹ̀rí Jésù For the testimony of Jesus torí pé ẹ̀rí Jésù is the spirit of prophecy. ní ẹ̀mí àsọtẹ́lẹ̀ So any prophecy that is not Jesus oriented, pé gbogbo àsọtẹ́lẹ̀ tí ò bá sinmi lórí Jésù say it again please. gbogbo àsọtẹ́lẹ̀ tí ò fi Jésù hàn Any prophecy that is taking you back to Egypt, gbogbo àsọtẹ́lẹ̀ tó ń dá ẹ padà lọ sí Íjíbítì that is taking you back to the works of the law, tó ń dá ẹ padà lọ sí inú iṣẹ́ that you òfin must do this to get this, do this to get this, pé o ní láti ṣe léyìí láti lè rí ohun báyìí o ní it láti is ṣe léyìí not true prophecy. kò ń ṣe The àsọtẹ́lẹ̀ Bible tó says, for the testimony of our Lord Bíbélì Jesus sọ pé ẹ̀rí Jésù is the Kristi spirit òun of ní prophecy. ẹ̀mí àsọtẹ́lẹ̀ Listen to one of the hymns in Celestial Church. ẹ gbọ́ ọ̀kan lára wọn nínú ìjọ mímọ́ Èmi Kristo pé sọ́jí, èmi Kristi that I Christ have said bẹ́ẹ̀mi this, ò wá dandan ló ti that tọ́ I will come for sure láti wá ṣe dájọ́ ayé to judge the world lásìkò ìkẹyìn. at the end time. That hymn told us that Orin sọ fún wa pé Christ himself said it. it was Jesus himself who said By authorized today, nípa àṣẹ Jésù he mo will sọ tẹ́lẹ̀ speak to lónìí you. yóò bá ọ sọ̀rọ̀ lónìí. Now listen to this. Ẹ gbọ́ eléyìí. After the testimony of an encounter with Jesus, Lẹ́yìn ẹ̀rí ìbápàdé pẹ̀lú which is Jésù salvation, tó jẹ́ ìgbàlà the next testimony ẹ̀rí tó tẹ̀lé that you must share, tó gbọ́dọ̀ jẹ́rìí the next testimony ẹ̀rí tó kàn that this man must tí share, ọkùnrin gbọ́dọ̀ jẹ́rìí the next testimony Ẹ̀rí tó kàn that this woman tí must share arábìnrin gbọ́dọ̀ jẹ́ is the testimony of grace. òun ni ẹ̀rí orí Ó máa dáa ọ̀fẹ́. fún ẹ. Amen. Testimony of grace. Ẹ̀rí orí ọ̀fẹ́. Gbogbo ẹni tó ṣàmì pẹ̀lú ohùn òkè. Everyone who says amen Ó yá, loud. ó máa jẹ́rìí sí orí You ọ̀fẹ́. will continue to testify to Wà á grace. rí orí ọ̀fẹ́ gbà. You will receive grace. Bàbá mi yóò gbé ọ sókè. My father will lift Lórí you àtẹ̀gùn orí on ọ̀fẹ́. the platform of Ó grace sì ní and you will jákulẹ̀. not be The Bible disappointed. told us in John 1:17 Bí èsì ọ̀fọ̀ nínú ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ that the kẹtàdínlógún law came through Moses pé òfin wá nípasẹ̀ Mósè and grace came through Jesus. ṣùgbọ́n orí ọ̀fẹ́ wá nípasẹ̀ Jésù. Listen again. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Law, the
shadow òfin tó jẹ́ òjìji came through Moses. ó ti pàṣẹ Mósè For wá. grace, are you Ṣùgbọ́n reading for me, sir? orí ọ̀fẹ́ Yes, For sir. the law For the law was given by Moses, Moses. but grace and truth came by Jesus Christ. came by Jesus Christ. I authorize today. Mo pàṣẹ lónìí. You will enjoy that grace. wàá jẹ̀gbádùn orí The ọ̀fẹ́ yìí. second testimony ẹ̀rí kejì that you must share tó gbọ́dọ̀ jẹ́ in the month of April. nínú oṣù kẹrin The yìí. second testimony Ẹ̀rí kejì. is the testimony of divine gifting. ó ní ẹ̀rí ẹ̀bùn àtòkè wá. Ó máa dá fún ẹ o. Amen. Ephesians chapter 4 verse 8. ìwé Éfésù orí kẹrin ẹsẹ̀ The kejì. Bible says when he ascended on high, pèsè pé nígbà tó gòkè lọ sí òkè. when he ascended on high, nígbà tó gòkè he lọ. led captivity pé ó captive de ìgbèkùn ní ìgbèkùn. and he gave gift to me. ó sì fi ẹ̀bùn fún àwọn Mo ènìyàn. pàṣẹ lórúkọ I authorize in the Jésù. name You of are Jesus. getting that gift. ó ń gba ẹ̀bùn Gbogbo yìí. ẹni tó wà lábẹ́ ohùn mi everyone under the sound of tó my sì ń wò voice mí lọ́wọ́lọ́wọ́ and can view me at this tó jẹ́ moment pé o ní ẹ̀bùn àlá tẹ́lẹ̀. that you one time have the gift O of ti rí dreams. àwọn ẹ̀bùn kan gbà lọ́wọ́ Ọlọ́run You've received tẹ́lẹ̀. some gift before. Ṣùgbọ́n lákòókò But at yìí this moment, àwọn ẹ̀bùn yìí ti dágbére fún ọ. those gifts are Mo kissed you by. pàṣẹ lórúkọ Jésù I wípé authorize the name of Jesus aṣọ ẹ Christ. jí padà. You are revived Gba again. ẹ̀bùn yẹn padà. Receive that gift A ní again. kó gbà padà. Receive it again. Nípa àtẹ̀gùn ìgbàlà orí ọ̀fẹ́. On the platform of the salvation of Gba God, ẹ̀bùn rẹ padà. receive your gift again. Another testimony ẹ̀rí mìíràn is the testimony of recovery. òun ni ẹ̀rí ìmúpadàbọ̀sípò tàbí ìdápadà. God bless you. Amen. The testimony of recovery. ẹ̀rí ìdápadà tàbí ìgbàpadà. Mark 16:18 told us ìwé máàkù orí kẹrìndínlógún ẹsẹ̀ kejìdínlógún that sọ you fún wa will lay your hands on the sick pé wàá dáhùn rẹ̀ lé àwọn aláìsàn and they shall recover. pé a ó sì mú wọn dáadáa. Nigeria will recover. ìlú nàìjíríà yà á ó dá padà sípò. Africa will recover. ìlú áfíríkà The yóò padà world bọ̀ will sípò. recover. gbogbo àgbáyé yóò gbà In the padà name of ní Jesus. orúkọ jésù. Another testimony ẹ̀rí mìíràn is the testimony of restoration. òun ni ẹ̀rí ìmúpadàbọ̀sípò. The Lord says, olúwa wípé and I will restore unto you pé màá dá padà fún ọ all the years gbogbo àwọn ọdún that the locust has tí eaten. èéṣú ti jẹ. Even in a time like this, nírúfẹ́ àkókò báyìí for all our losses, fún gbogbo àwọn àdánù tàbí the òfò wa Lord will double our profits. olúwa yóò sọ èrè wa di He pele will méjì. restore our economic life. yóò dá ètò ọrọ̀ ajé wa padà. He will restore our social life. yóò dá ètò bá ṣe mára wa He ṣe will padà. restore our spiritual yóò life. dá ètò ìgbé ayé wa We shall be padà. connected with one another again. a ó tún padà sopọ̀ mọ́ra wa Family lẹ́ẹ̀kan shall sí. be united. ìdílé yóò wà ní Ministry ìṣọ̀kan. shall be iṣẹ́ united. ìránṣẹ́ yóò wà ní There ìṣọ̀kan. shall be unity. ìṣọ̀kan yóò There wà. shall be restoration. ìmúpadàbọ̀sípò There yóò shall wà. be recovery. ìdápadàbọ̀ There yóò wà. shall be grace. Oore ọ̀fẹ́ yóò There wà. shall be salvation. Ìgbàlà yóò In wà. the name of Ní Jesus, orúkọ Jésù. I place you on the platform of mo testimony. fi ọ́ sórí àtẹ̀gùn ẹ̀rí. Ẹ̀rí tó máa ṣòro gbàgbọ́. testimony that will be impossible Pàápàá to jùlọ believe. ní oṣù kẹrin yìí. Incredible testimony in this Bàbá fourth mi month. tare rẹ̀ sí My ọ. father will give to you. Yóò sì dára And fún it shall be ọ. well with you. Má gbàgbé o. Don't forget. Oṣù ẹ̀rí rẹ̀ o. This is the month of Èdìdì testimony. ẹ̀rí rẹ̀ sọ̀kalẹ̀. And your testimony is coming down. Èdìdì ẹ̀rí rẹ̀ sọ̀kalẹ̀. Your seal of testimony is coming Èdìdì down. ẹ̀rí rẹ̀ The seal sọ̀kalẹ̀. of your testimony has Kúrò been nínú òjìjí. Move away from the Já shadows gbangba. and be Rí go ìmọ́lẹ̀ global. òtítọ́. Receive true Yóò light sì dára and fún it shall be well ọ. with God you. bless you. Olúwa kó And bùkún God fún bless yín. every crew Olúwa here. kó sì bùkún gbogbo In ètò the wà name níbí. of Jesus Ní Christ. orúkọ Jésù And to Kristi. every home receiving Àti this. gbogbo ìdílé tó ń gba The eléyìí. door of testimony. Ilẹ̀kùn ẹ̀rí. The door of testimonies Ilẹ̀kùn àwọn is ẹ̀rí. open unto you. A ṣí fún And yín. so shall it be. Bẹ́ẹ̀ ni yóò sì. God bless you. Olúwa kó bùkún fún yín. Shalom, shalom. Shalom, As you shalom. are watching this, please Bẹ́ẹ̀ ṣe kindly wọlé, share ẹ ká tún pín fáwọn with ènìyàn your náà, friends. pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa. Share and share and share Jẹ́ ká and pín share. ká sì pín ká sì God pín. bless you. Olúwa kó bùkún fún yín. Shalom, shalom. Shalom. From Rehoboth Prayer Mountain. Láti orókè Rehoboth This message was preached today, ni a ti sọ ọ̀rọ̀ yìí lónìí the first very Tuesday tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun àkọ́kọ́ of the month of nínú April oṣù at kẹrin Rehoboth Prayer ní orí òkè Mountain. Rehoboth. God bless you. Olúwa kó bùkún fún And it shall be well with Tí ó you. sì dára To fún our yín. covenant partners, sí àwọn alábàáṣepọ̀ májẹ̀mú wa You are blessed. a bùkún fún yín. to our viewers online, sí àwọn tó ń wò wá láti orí ẹ̀rọ alátagbà you are blessed. a bùkún fún yín. For Movement of Grace participants in fún Lagos, gbogbo àwọn ẹbí wa àkókò orí ọ̀fẹ́ àti àlejò ní Èkó you are blessed. a bùkún fún yín. To our participants at Rehoboth fún Prayer àwọn tó wá sí Mountain, ètò wa ní orí òkè where I am standing at the níbi tí mo ń moment, dúró sí lọ́wọ́lọ́wọ́ yìí you are a blessed. bùkún fún yín. And to our participants in àti Abeokuta, sí àwọn tó wá sí ètò wa nílùú Abẹ́òkúta Bread of Heaven, ní Bread of Heaven Center you are a blessed. bùkún fún And yín. also to our brethren in Ayetoro, àti sí àwọn ará wa nílùú Ayétòrò Freedom Family, sí Freedom Family you are blessed. Àbùkún fún ẹ̀yin And náà. to all our viewers all over the àti world, gbogbo àwọn tó ń wò wá ní gbogbo your àgbáyé testimony is here. Ẹ̀rí yín ti And to débi. every crew in the ministry, àti sí gbogbo àwọn tí wọ́n mú àwòrán tí wọ́n ń ṣe ohun gbogbo nínú iṣẹ́ ìránṣẹ́ God bless you all. Olúwa kó bùkún fún yín. Shalom, shalom. Shalom, shalom.